Akójúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn òdì. Lónìí àǹfààní wà fún àwọn olólùfẹ́ wa láti jẹ ẹ̀bùn rọ̀gùnrọ̀gùn owó ẹgbẹ̀rún 100 náírà. Eléyìí jẹ́ ẹgbẹ̀rún 10 náírà, ẹgbẹ̀rún 10 náírà. Ìyẹn fún ẹnì kọ̀ọ̀kan. Ẹgbẹ̀rún 10 náírà, ẹgbẹ̀rún 10 náírà fún èèyàn 10 tí gbogbo rẹ̀ fi jẹ́ 100 ẹgbẹ̀rún náírà fún àwọn olólùfẹ́ wa. Àmọ́ ẹgbẹ̀rún 10 náírà fún ẹnìkan èyí tí ó bá gba ìbéèrè wa. Ìbéèrè tá a fẹ́ béèrè náà ó dá lórí àṣà, ìṣe, ọ̀rọ̀ Yorùbá àti òwe, àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè. Onírúurú ọ̀nà la lè gbà béèrè ìbéèrè. Àmọ́ ẹni tó bá dáhùn ìbéèrè wa tó sì yege, òun ni ó ní àǹfààní láti jẹ ẹ̀bùn ẹgbẹ̀rún 10 náírà láti ọ̀dọ̀ bàbá Jágilẹ́gbò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wọ ìgboro lọ láti béèrè lọ́wọ́ àwọn èèyàn bóyá a rí ènìyàn tó jẹ́ ọmọ Yorùbá tó sì lè dáhùn ìbéèrè wa. Ẹ tẹ̀lé mi ká lọ.